wo opolopo ogoro eniyan present iwo lo le ni she I wish abi awire Igboho. Baba de ti declare. A o fe la Fulani mo. A o fe Fulani lori le wa mo. Live and direct. E ti ri bayo. Balogun ile Igangan lo nsoro jagun ile Igangan. Lo nsoro yi pe o to ge omo nefi. E ti Fulani se to ge. Gomgo se yi Makinde. Oh, raye re o. Gomina se yi Makinde so raye re o. Iwo to ni ran Fulani ni e. O ni won ma pa awon eyan wa. Awon eyan jade o. Ka wi be. Won lo loye Sunday Ade Emo Igboho la won tele o. Maja sola di so ma ladiko ma ladiko le ri yen o ba ni o osi mike ni Life and direct. Oloye Sunday Adeyemo Igboho sha. Owo baba dami. Ekun baba Yomide. Chai Rio, Aki Kaju Akuni Ogun. Bashoru Ile Yoruba. Akuko Gagala, Dogori Apala Lore, Lekende. Chai Rio. Chai Rio. Oloye Sunday, Adeyemo Igboho. Ati ro loye Sunday Adeyemo Igboho bayi o. Aroyin. Baba gile be. Mo ni to ti ti ba fe. Mo ma organize ni. Life and direct in Igangan. Ibarapa entirely. Oloye Sunday Adeyemo Igboho. Baja sola di sam Adeyemo. Inna gori ile feju keke. Pani o ni wa wa o. Gomina declare wanted o debi o. O jawo omo ko bo ba wa ma ko fo loye Sunday Adeyemo Igboho lowo bota o bo ba ma ko fun lowo bota o adi sagun Fulani nilu Igangan Ekiti emura sile Ondo emura sile Oyo State emura sile o
Ogun State, emo ra sile. Oloye Sunday, Adi Saturday, emo. He is here live and direct. Oloye Saturday, emo Igbo. Olo nsoro yin. Ah, Niguro Fulani ma. Oma lade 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 alaafin o lade ade aladi kun la gba fa laafin eni e ba ri ni ke lo re bi o oloye Sunday Adeyemo Osa maja sola oko ropo oko toyosi o wa nbi live and direct igbo soro ko ma se be o ko gbowo lowo eyan kaka o de wa nbi o soju se gege bi omo ka ro ojire Erero ero pitimu nilu Igangan e ti ri awa reti gomina o kan wa pelu omo ogun wa a ti ri owo wa na ngba ba debi bo omi to ba ma wo la re lati oloye Sunday Adeyemo Igboho oni gbogbo lu nkan sara si bayi pe oku okunrin se Aki kaju akunrin ogun maja sola adisa omade emo gbogbo le yoruba won ma riri ise takun takun to se gbogbo le yoruba de n dupe lowo oloye Sunday Adeyemo Igbo baba le gbogbo tun kan riyen ni igba ti gbogbo